Praise the living Jesus. Amen. Amen. Let's bow down our heads as we want to pray. Let's bow down our heads and begin to talk to the Almighty God. Let's appreciate Him for all He has been teaching us in Sunday school classes. For all we have learned so far. For the blessings we have received. For transformation of lives we have received. For revival it has caused in our lives. Let's bless His name. Let's worship His name. As we are thanking Him, let's bless His name again for what He has in stock for us. For what He has in stock for us. Even as we are starting another Sunday school, even CAC Sunday school, let's bless Him because He will open our understanding. Let's bless Him because the grace and the power to be the doers of His word the Lord will give to us. He will give us retentive memory. Let's bless Him because He will transform our lives through all the teachings. Let's bless His name. Let us bless His name. Let's give Him all the glory. Because He is the teacher. Even the greatest teacher. Because He will teach us by Himself. Let us bless His name. The lessons will transform our lives. It will cause revival in our lives. In our homes. Even in the Church of God. In CAC as a mission. Let us bless the name of the Lord. In Jesus' name we pray. Amen. Father, in Jesus' name. Amen. Daddy, we appreciate You for what You're about to do in our lives through this Sunday school manual. Accept our thanks, O Lord, in the name of Jesus. Amen. The Bible says, He opened the understanding to the scripture. We appreciate You because You are going to open our understanding to the scripture through this manual, O Lord, in the name of Jesus. Amen. You will boost our spiritual life through this Sunday school teaching, O Lord, in the name of Jesus. Amen. Daddy, we step aside for You, Holy Spirit, come and take over, O Lord, in the name of Amen. Jesus. In Jesus' name we pray. Amen. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. We want to say good morning and happy family week in Jesus' name. We bless the name of the Lord for the opportunity He has given unto us. Again, to study from CAC manual. I believe we have purchased our Sunday school pamphlets. That is CAC Sunday school pamphlet. And if you have not bought, this is an avenue for you to buy now. 100 naira per copy. Buy your own now as we study together. If you have your own with you, let's open the manual. To lesson one. Lesson one. That is divine call to rebuild. Divine call to rebuild. Do you see it in your own pamphlet? That is on page one. Buy the version you can understand very well, please. Do not buy English when you cannot understand English very well. Or maybe you understand, you can speak, and you cannot read. Boya ole so ede gesi shugbon ole kadara dara. So it will be preferable you buy Yoruba that to be able to read and understand very well. God bless us as we do this in Jesus' name. Amen. Amen. Let's open our Bible to the book of Haggai. Chapter 1.
Haggai chapter 1. Iwe Haggai ori kini. Here we are starting our study. Nibe ni o ti mu eko wa. Divine call to rebuild. Ipe atorun wa fun atuko ile na. Now I want to believe some of us that have bought our Sunday school pamphlet before, we must have studied it at home. Mo gbagbo pe awa ta ti ra iwe ile eko jo sinu wa ti ka lati le wa. This lesson is for 2 weeks. Eko yi o wa fun ose meji. As we used to do when we were using Deeper Life Sunday School manual. Bi a se nlo iwe ile eko ti awon Deeper Life tele na la se ma lo. So the first division we study today and the second one we study next week. Ipele akoko la oko loni, ipele keji a oko ni ose to nbo. If you see the top, you will see the date there, July 19 and 26. Ti e ba wo owo oke ni bi ti ako akori si, e ri pe won ko ojo July ojo kokodini ogun ati 26 ti se ojo kerindini ogbon. Praise the Lord. Hallelujah. Divine call to rebuild. Let's say it together. E je ka so papo ipe atorun wa fun atuko ile na. English, divine call to rebuild. Yoruba, let's hear your topic. Ipe atorun wa fun atunko ile na. Let's go through our memory verse. E je ki a ṣagbeyẹwo ẹsẹ akosori wa. That's where they write memory scripture. Nibi ti won ko akosori si. Memory scripture. Akosori. So English, let's go. 1, 2, go. Go up into the mountains and bring down timber and build the house so that I may take pleasure in it and be honored, says the Lord. One more time. Go up into the mountains and bring down timber so that where is it taken from? Yoruba, let's go. Egun ori oke nla lo e si mu igi wa ki e si ko ile na inu mi yo dun si a o si yin mi logo ni Oluwa wi. One more time. Egun ori oke nla lo e si mu igi wa ki e si ko ile na inu mi yo dun si ni Oluwa. Who are the people the Lord referring to here? Awon wo ni Oluwa n ba wi nibi? He's referring to the people of Israel. O n ba awo ti se omo Israel di soro. What really happened? Kili ohun to sele. The first quarter of this year, that's what they have studied in CAC. Ipele akoko ti o ti koja lo ona ni eko ti won ti koko bere ni ijo ipinle ti Kristi. The Lord allowed the children of Israel to be taken captives because of their sins and idolatry. Olorun fi aye gba omo Israel ka mu won lo sinu igbekun nitori ese ibodisa won. God has really warned them. Olorun ti kilo fun won dara dara. But they did not yield the warning through the prophets he raised amidst them. Won kuna lati gboran si ikilo yi eleyi ti Olorun kilo lati odo awon woli wa. So the Lord allowed them to be taken captives. Olorun wa fi aye gba won ki a mu won lo sinu igbekun. And this captivity came 3 times. Ari pe igbekun yi le meta ototo ni o waye. And it spanned through 70 years. O si wa fun odun 70 odun. And the Lord had pity upon them. Olorun wa kaanu won. He brought them back to their own land. O mu won pada wa si ile won. And that is to Jerusalem. Ele ti se Jerusalem. When the enemy came to take them captives. Nigba ti awon ota de lati mu won ni igbekun. They destroyed the temple of God, that is the house of God where they were worshiping. Tẹ́ḿpìlì Ọlọ́run ti ṣe lé Ọlọ́run níbi tí wọ́n ti ń jọ́sìn àwọn ọ̀tá wó palẹ̀. The temple that symbolized the presence of God in the midst of his people. Tẹ́ḿpìlì eléyìí tí ó ṣe àfihàn ìfarahàn Ọlọ́run wọ́n wó palẹ̀. The enemy destroyed it. Àwọn ọ̀tá wó gbogbo ẹ̀ palẹ̀. The great houses, all their buildings and their wall, they destroyed everything and burned it with fire. Gbogbo àwọn ilé ńlá wọn àti ohun gbogbo tí wọ́n ní wọ́n wó palẹ̀ wọ́n ti so iná wọ́n fi so when they come back. Nígbà tí wọ́n ti ilẹ̀ ìgbèkùn dé. After 70 years. Lẹ́yìn 70 ọdún. They began to rebuild. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnkọ́ ilé yìí. As they were building. Bí wọ́n ṣe ń ṣe àtúnkọ́ ilé. I mean the temple. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnkọ́ ilé tẹ́ḿpìlì. The house of God. Tí ṣe ilé Ọlọ́run. As they were building. Bí wọ́n ṣe ń ṣe àtúnkọ́ ilé yìí. They were caused to cease. Wọ́n wá dá wọn dúró iṣẹ́. By the enemies. Àwọn ọ̀tá dí wọn lọ́wọ́ wọ́n dá wọn dúró. The enemies stopped them. Àwọn ọ̀tá dá wọn dúró. If we read the book of Ezra. Tí ẹ bá lọ ka ìwé Ezra. From chapter 1.
Lati orikini. To chapter 4. Titi de orikerin. There the enemy came. Nibe ni awon ta ti wa. And caused them to stop the work of the building. Won si da won duro lati siwo ise ati ko ile yi. They could not continue. Won ko le tesiwaju lati ma ko ile lo. And after that time, leyin igba yi, they did not even make attempt to continue the building again. Won ko ti e ti daka lati gbe igbese lati ko ile yi mo. They were now busy, preoccupied with their own things. Won wa kun fun ise ti ara won ni se. They were building their own houses. Ile ara won ni won ko. They left the house of God. Won fi ile Olorun sile. And God now allowed many things to happen to them. Olorun wa fi aye gba orisirisi opolopo nkan lati sele si won. Evil things. Awon ibi. But they did not take notes. Sugbon oye won ko si. They did not think maybe it's because of the house of the Lord we have left uncompleted, that is why we are facing all this. Iye won o si won ko si ronu wipe boya nitori ile Olorun se awon party ni o je ki gbogbo ibi ko ma sele si won. And for the time they departed building the temple, it was almost 20 years, according to record. Gege bi akosile, won fi ile Olorun sile le eko fun 20 odun ototo. Almost. Bi 20 odun. According to the record. Gege bi akosile iwe ninu iwe itan. That's why God now raised up Prophet Haggai. Eredi leleyi ti Olorun wa gbe woli Haggai dide. From whose book we are studying this morning. Eleyi to je pe iwe re ni a nse eko ninu re. To call them to begin afresh the rebuilding of the temple they have left for a while. Lati pe won si atunko ile Olorun ti won ti ko sile. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. We now want to read from the book of Haggai. A fe lo ka lati inu iwe Haggai bayi. From verse 1. Lati ese ikini. In the second year of Darius the king, in the sixth month, in the first day of the month, came the word of the Lord by Haggai the prophet unto Zerubbabel, the son of Shealtiel, governor of Judah, and to Joshua, the son of Josedek, the high priest, saying, Thus speaketh the Lord of hosts, saying, These people say, The time is not come, the time that the Lord's house should be built. Then came the word of the Lord by Haggai the prophet, saying, Is it time for you, O ye, to dwell in your sealed houses, and this house lie waste. Now therefore thus says the Lord of hosts, consider your ways. Ye have sown much and bring in little. Ye eat, but ye have not enough. Ye drink, but ye are not filled with drink. Ye clothe you, but there is none warm. And he that earneth wages to put it into a bag with oats. Thus said the Lord of hosts, consider your ways. Go up to the mountain and bring wood and build the house, and I will take pleasure in it, and I will be glorified, saith the Lord. Praise the Lord. Hallelujah. We believe Yoruba people they have read along with us. We are stopping the reading here for this morning. So next week we'll finish up the reading to verse 15. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. As I said earlier, that the people of Israel, they left the building of the temple of the house of God. That is the work of God. They faced their own work because of one challenge and other challenges, because of some pressures that were coming their way. And God was not happy. He was not pleased with them. Are we not doing the same thing today as children of God? Are we not doing the same today? Many of us, when we were first converted, our hearts were so fiery. We were up and doing in the works of the Lord. But now, because of one challenge or the other, because of family pressures, because of pressures from our places of work, because of economic recession in the nation,
and many other things known to us. We left the work of God undone. Even many that prove that they are doing it, they are not doing it wholeheartedly. That is why the word of God is coming to us as it came to the people of Israel in the time of Prophet Haggai. The voice of the Lord is coming to you and coming to me. How occupied are we in his work? Jesus said, occupy till I come. Are we truly occupied for him as children of God? Are we not busy with our own things? Are we not procrastinating like children of Israel? That it is not yet time to build the house of God. Though they may not say this word out, but in their actions, they were saying it. And it's a popular adage that actions speak louder than voice. They left the work. And the pressures we are facing today are not the real issues, but what we value is the issue. What we love is the issue. What is our priority? God used Prophet Haggai to challenge the children of Israel, to reprove them and to encourage them, to challenge them to doing the work of the Lord, to go back to their first love, in order to please God. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. This lesson is coming to me as well as to you. Even to all the ministers in the house. Not only the ministers in the altar, but as many of us that are children of God. We have many that say that they are children of God, but they are not doing anything for God. But they are so busy for their own personal lives. Truly, do we have the love of God in our hearts? If you truly have the love of God, will not be contented, will not be at ease sitting down without doing anything for God, maybe in the church of God or outside the church. Praise the Lord. Hallelujah. Divine call to rebuild. The Lord is calling me to rebuild. Calling you to rebuild. What are we to rebuild? What is that thing that you and I need to rebuild? Number one, our personal lives. It has been broken down. Our spiritual lives. And it's no longer in existence. Though we may be coming to church every Sunday, but are you in tune with God? Are you built to the extent that God can reside in you as a temple? Is the altar of your heart built for God? Is God dwelling in me? The temple symbolizes the presence of God in the midst of the children of Israel. The temple in the time of Israel symbolized God's presence in their midst. So when the temple was broken down, that means the presence of God was no longer in their midst. So that's what you are called to rebuild. The temple of your heart for God. You need to rebuild it. The temple of your home, the temple of my home. Is God in my home?
Ṣé Ọlọ́run wà nínú ilé mi bí? Is God in your home? Ṣé Ọlọ́run wà nínú ilé rẹ bí? How do you know? Báwo lo ṣe mọ̀? What are the manifestations? Kí ni àwọn ìfarahàn tí o rí? That God is in your life, in the life of the wife or husband and the children. Wípé lóòótọ́ Ọlọ́run wà nínú ayé rẹ, wà nínú ayé ọkọ àti aya àti nínú ayé àwọn ọmọ rẹ. We need to rebuild it. O nílò láti tún kọ́. What are we to rebuild again? Kí ni àwọn mìíràn tí a tún fẹ́ tún kọ́? We need to rebuild the church of Christ. A gbọ́dọ̀ tún ìjọ Kristi kọ́. See the state of the church today. Ẹ jẹ́ ká wo ìpele tí ìjọ wà lónìí. Is it the state it was before? Ṣé ìpele tí ó wà tẹ́lẹ̀ lélẹ́yìn? In the time of the early church. Ní àkókò ìjọ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Even in the time that you, our fathers and mothers in the house here were first converted. Àbí nígbà tí ìwọ gẹ́gẹ́ bí bàbá àti màmá tí ẹ ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́. Because I know many of my mommies and daddies said that I've given their lives to Jesus for so long a time. Torí pé mo mọ àwọn bàbá àti màmá mi kan tó jẹ́ pé fún ìgbà pípẹ́ ni wọ́n ti fayé wọn fún Kristi. Is this how the state of the church was then? Ṣé bí ìpele ìjọ ṣe wà ní àkókò náà ni eléyìí? We can tell. Ẹ lè sọ. Even CAC as a mission. Gẹ́gẹ́ bí ìjọ ti CAC. That's why God has raised up this end time church. Ìdílé léyìí tí Ọlọ́run fi gbé ìjọ ti ìgbà kẹyìn yìí dìde. To rebuild. Láti ṣe àtúnkọ́. The church is full of worldliness. Pé kí a tún ìjọ kọ́ fún ìgbé ayé wa mímọ́. Love of money. Kúrò nínú ìfẹ́ owó. The church is full of worldliness. Ìjọ kún fún ìfẹ́kúfẹ́ ti ayé. Love of money. Ìfẹ́kúfẹ́ ti owó. Love of position. Ìfẹ́ ipò. That's why they fight for today. Ohun tí wọ́n ń jìjàka dìdìbò èlì. We need to rebuild the church. A nílò láti tún ìjọ kọ́. To call the presence of God back. Kí a lè pe ìwàláyé Ọlọ́run padà bọ̀ sípò. Rebuilding the church is not to rebuild the structure, I mean. Tí a bá sọ ni pé nípa kíkọ́ ìjọ Ọlọ́run kì í ṣe pé ká ilé tí a bójú rí. Bet the people of God. Ṣùgbọ́n àwọn ènìyàn Ọlọ́run. Is your work, is my work. Iṣẹ́ rẹ ni àti iṣẹ́ mi ni. God will help us to do the rebuilding in Jesus' name. Olúwa yóò ràn wá lọ́wọ́ láti ṣe àtúnkọ́ náà ní orúkọ Jésù. Amen. Amen. Let's go to lesson outline. Ẹ jẹ́ kí a lọ sí. Lesson outline. Àṣàrò fún ìfọkànsìn. On page 3 of the manual. Ní ojú ewé kẹta, orísun ẹ̀kọ́. We have two divisions there, as I said earlier. A ní ọ̀ràn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni a pín ẹ̀kọ́ yìí sí. Number one is stop procrastinating. Àkọ́kọ́ ni pé ẹ̀sùn lórí fífi nǹkan falẹ̀. Ó wà ní ojú ewé karùn-ún lọ́dà wa Yorùbá. Ṣíwọ́ nínú fífi nǹkan falẹ̀. Stop procrastinating. Ṣíwọ́ nínú fífi nǹkan falẹ̀. So we want to consider the A, B under that step one. A fẹ́ lọ ṣe àgbéyẹ̀wò A àti B ní abẹ́ rẹ̀. Step two is for next week. Ìpele kejì ó wà fún ọ̀sẹ̀ tó ń bọ̀. Stop procrastinating. Ṣíwọ́ nínú fífi nǹkan falẹ̀. When we say procrastination, what is the meaning? Tí a bá sọ̀rọ̀ wípé fífi nǹkan falẹ̀, kí ló túmọ̀ sí? My brother, what is the meaning of procrastination? Arákùnrin wa, kí ni ìtumọ̀ fífi nǹkan falẹ̀? Praise the Lord. Procrastination simply means that to keep delaying or postponing things to future time. I will do it tomorrow, I will do it next time, I will do it next time. Wọ́n ní ó túmọ̀ sí ká máa fi nǹkan falẹ̀, ká máa sọ́ di ọ̀la, wípé ọ̀la ni màá ṣe, ọ̀la ni màá ṣe. God bless you, sir. Amen. Let's open our Bible to the book of John. Ẹ jẹ́ kí a ṣí bẹ́ẹ̀ wá sínú ìwé Jòhánù. John chapter 4. Ìwé Jòhánù orí kẹrin. Verse 34 and 35. Ẹsẹ̀ kẹrin lé ní ọgbọ̀n àti ẹsẹ̀ karùndínlé ogójì. Jesus said unto them, My meat is to do the will of him that sent me, and to finish his work. Say not ye that are yet 4 months, and then cometh harvest. Behold, I say unto you, lift up your eyes and look on the fields, for they are white already to harvest. Jésù wí fún wọn pé oúnjẹ mi ni láti ṣe ìfẹ́ ẹni tí ó rán mi àti láti parí iṣẹ́ rẹ̀. Ẹ̀yin kò há wípé ó ku oṣù mẹ́rin ìkórè yóò sì dé. Wò ó, mo wí fún yín, ẹ gbé ojú yín sókè kí ẹ sì wo oko nítorí tí wọ́n ti funfun fún ìkórè náà. Praise the Lord. Hallelujah. Jesus said, don't say that you are yet time. Jésù Olúwa sọ fún ẹ pé ẹ má ṣe sọ pé àkókò kò tíì tó. Now is the time. Ó ní àkókò náà ni eléyìí. Stop procrastinating.
This is what the Lord Almighty says. These people say the time has not yet come for the Lord's house to be built. The commission the Lord has given to you as a child of God, as a worker, are we not postponing it? Are we not saying tomorrow I will do it? Next year I will have time to join the workers. Next month I will begin to do the work. The prayer assignment, are you not postponing it? The word says stop procrastinating. God accused the children of Israel of procrastinating the rebuilding of the temple. Because he was not pleased with them. They thought he was pleased. They were giving different kinds of excuses. Now, when the Lord was calling them to his service, they also were giving excuses. Different excuses. They did not give in to God. And now they are hold. There is no strength again to go up and down for God. It is that time they want to be worker. It is that time they want to be minister. It is now that time they want to go and do the work God is sending them. When his strength is no longer there, won't we obey the call of God today? Won't we stop postponing? Even we that are not yet aged, that the Lord is calling to a special assignment, are you not postponing it? And you think God is happy? Because God is still protecting you. Because God is still blessing you. Because your business is still going on fine. Because in your place of work they have not retrenched you. Because it's still blessing you, you can still build house, you can still buy car, you can still do all sorts of things. You think God is happy, that's why he's blessing you. It's not because he's happy. He's just doing all these things for his mercy. Even you that have not given your life to Jesus at all, talk less of working for him. My brother, when will you do that? My sister, when will you do that? My mommy and daddy, when is the time? Is it when you have no strength again? He said, remember your creator in the days of your youth. That means when you still have strength, you can go up and down for God. When you have longer years to spend for God. But if you are postponing, death may catch up with you. Anything may catch up with you. Like the children of Israel, they were postponing. Many evil things happened to them. Are you waiting for that time? That Ecclesiastes 12:1 says, and remember your creator in days of your youth, when the evil days have not come, when troubles have not come. Some people is when they begin to experience trouble, they will run to the house of God. A man of God told me that God took two of his children because she was delaying responding to God's call to full service, so full-time service. And at last, he surrendered. But two children have been taken. Are you waiting till that time? Stop procrastinating. That's what the children of Israel did in their own time, before God used Agai for them to call them to order. The Lord is calling you as he called the children of Israel that time. There's a revelation God revealed to me overnight. There's a revelation God gave me overnight. I saw
Many of us. And somebody now came, a man. He was giving us paper. That paper is like form. We have to fill it. See, and in that paper, we have to fill the work we are doing for God. And there's a particular one. I know God wants to stress that area. That's why He majored that particular area of war. And that is area of evangelism. Preaching to souls. Winning souls for Christ. He says in this area, when last have you preached the gospel? That's how the question was written in that form. And the form was given to everyone. Some people, they began to lie. Say, are you faithful to what you wrote? Yeah. I know God wants to say something there. That's why He revealed it. When last have I preached to souls? When last have you preached to souls? Thank God we are occupied doing one thing or another in the house of God. And that's what we major on. They are very good. All those works we are doing, that's of God, are very good. But He's still calling us to walk outside the church. Praise the Lord. Hallelujah. Outside the church. That is in the world. To preach gospel to sinners. To win them for Christ. To bring them to the church. Where they will be nurtured in the will of the Lord. Where they will be taught in the word of God. And they will begin to grow. Where they will be built as temples for God. Where God will dwell. And the question in that form again is, as a true child of God, as a minister of God, I used to teach in the church. I'm a preacher in the church. And I don't go out to evangelize again. That is not enough. The work inside is different. The work outside is different. If people do not evangelize and bring souls, if people do not evangelize and bring souls, to whom will I preach? Who will I teach? If nobody is on the seat this morning, who will we stand before and begin to teach? Let's see from that angle. That is the heartbeat of God. He says, don't say there are still many months. Don't say there are still many years. Next month I can still preach. Tomorrow I can still preach. Who tell you will see next month? Who tell you that next year you witness it? That is why I must not delay in doing the work of God. Jesus said in John 9:4, that I will do the works of Him that sent me while it is day. For the night comes when no man can work again. The grace and the power to do the work of God and stop procrastinating. The grace and the power to give God our quality time, life and service, even and finance. For the work of God, the Lord will give to every one of us in Jesus' name. The grace and the power not to procrastinate any longer. Whenever God calls us to service, the Lord will give to us in Jesus' name. Amen. Amen. Let's see point six under that step A.
He said, whenever you postpone God's work, you unknowingly postpone your blessings and breakthrough. Whenever you abandon your divine duty post, make yourself vulnerable and accessible to negative experience. Praise the Lord. Hallelujah. Negative experience. Evil happenings. Let's take challenge from that sentence. The work God called you to do. The one he has called me to do. I will not because of any she buy for me. Don't she buy for me. Then abandon doing it. Sharo pe any ta fishesile la beta shinye. Sharo ipo la nse. Onko la nse o. Anse ara wa. We are only doing ourselves if you are forsake the work of the law, maybe because you are complaining that this person did this to me, this person did this to me. You are not doing that person, but you are only doing yourself. When you only sat down, do your own work alone. When you forsake the word of the Lord undone, you are only postponing the blessing thereof. You may be saying that you have more than enough this time around. But I want to assure you that the Lord God would have blessed you more if only you can surrender more and you do it wholeheartedly. God is telling us today. He's beckoning on us as he beckoned on the children of Israel. Through his minister, Haggai. To challenge us. On so fun no ekwe ekwe ni yowu na lawon le ran si wa ni koko ikarun. Ninu ese karun da whosoever the Lord God sent to us. We must take it. Agboro gboro si. You may not love that person. O le ma fero eni yen. You may hate that person. O le kori da en to ran si o. You may hate the message. Oro ti o fi ranse si o gan o le kori ra oro na. And as a child of God. Gege bi omo Olorun. God doesn't even expect you to hate anybody. Olorun ko ti le fe ki o kori da enikeni. To dislike anybody. Ki o so pe o ko fe anybody. Whoever God is sending to you. Enikeni ti Olorun ba ran si o. Maybe through revelation. Boya ninu iran ni. Maybe through dreams. Boya ninu ala. Through prophecy like the case of Haggai. Ni boya nipa so tele gege bi o se ni akoko Haggai. Tabi nipa se eko mo bayi. Don't say why are they using me to preach. Ma se so pe ki lo de ti won fi mi waasu. You just have to take it for your blessing. O gboro gba ile iwo le tori ibukun re. And the grace of the good God will be sufficient for every one of us in Jesus name. Ori ofe Olorun yo to fun eni kokowa ni oruko Jesu. Amen. Amen. The B part. Ipele B. Evil of procrastination. Ibi to wa ninu fifi nkan fale. We read in Haggai the other time. Ati ka ninu we Haggai tele. God said they so much. Olorun so wi pe won furugbe pupo. But they reaped little. Sugbon ere kiun ni won ka. Even the little they brought home. Ere die ti won mu wa yi. He blew wind into it. O tun fe danu. And scatter it. O si fon ka. And yet they did not take it to heart. Sibe iye won ko si. They were attributing all what they are experiencing to the situation in the country. Awon isele to nsele si won won wa bere tin so pe nitori oro ajo orile ede lo se nsele opolopo wa la awon kan koja ta wa na ro wi pe atori pe ikeyan ojo la wa ibi to po nsele ni ikeyan ojo idi niyan to fi sele si wa. Many of us are facing one challenge or the other and we liken it to what is happening at this same time. Opolopo ni ise owo won ti baje. Some the work of their hand has been destroyed. Opolopo ni ilera lo ti di alafia won ti o ti di fi afia. Some people their health is no more there. But won ro wi pe bi ohun bo se ri ni ilu ohun lo fa. But the thought is because of the situation in the country. Opolopo loja won ota. Some people their business are not going on well. They lose customers as so, a contractor. So many people have lost their customers. Ṣugbọn opolopo n ro wi pe abilu se ri ni. And they liken it to the situation in the country. Opolopo lo ku fun gbese loni. Some are full of debt today. Ani e Nigeria gan je gbese. And they will say that even Nigeria is owing. Ṣe Olorun wa ni fun emi gẹ bi ọmọ Olorun ati wo lati je gbese ni. Is it the will of God for you and I to be in debt? Ṣe dandan ni gbogbo ohun ti awọn
aye nla koja ni ibi se odo ni emi gege bi omo Olorun abi wo gege bi omo Olorun gbodo la koja ni. Is it a must for you and I as a child of God, as children of God, to pass through what the worthy people are passing through? Is it the will of God for us to pass through? Praise the Lord. Ọjà ọ̀pọ̀lọpọ̀ ò tà mọ́. Some people business are not moving around well. Wọ́n ní ọjà òyà káàkiri náà ni gbogbo èèyàn náà ló ń complain pé ọjà òyà kì í ṣe mí nìkan. This thing that is happening is not only for me. People are complaining everywhere. Bẹ́ẹ̀ làwọn ọmọ Ísíráẹ̀lì náà ṣe. So also the Israelites. Láìmọ̀ wípé Ọlọ́run ló fi ààyè gbà á. Not knowing that it's the Lord God that has permitted it. Ogun àlákàlà ni tọ̀pọ̀lọpọ̀ lójoojúmọ́. Some people are having nightmare. Ọwọ́ ọ̀tá ó ń prevail lórí ayé ọ̀pọ̀lọpọ̀, kí ló fà á? Some people, the hand of the enemy prevail over them. What is the causes? Ṣàtiwádìí bóyá àwa la ṣe okùnfà bí àwọn ọmọ Ísíráẹ̀lì. Have we really found out? Have we searched? Maybe we are the causes of it, just like the Israelites. Praise the Lord. Hallelujah. We have planted much, but have harvested little. Ẹ̀yin ti fúrúgbìn púpọ̀, ṣùgbọ́n kí ni ẹ̀ka? That is verse 6 of our main text. Ẹsẹ̀ kẹfà nínú ibi kíkà wa nínú ìwé Hagai. You eat, but you never have enough. Òun ni ẹ̀yin ti fúrúgbìn púpọ̀, ẹ sì mú díẹ̀ wá ilé, ẹ̀yin jẹ́ ṣùgbọ́n ẹ̀yin kò yó. You drink, but never have your fill. Ẹ̀yin mú ṣùgbọ́n kò tẹ̀yin lọ́rùn. You put on clothes but are not warm. Ẹ̀yin bora ṣùgbọ́n kò sí ẹni tí ó gbóná. You earn wages only to put them in a purse with holes in it. Ẹ̀yin sì ń gbowó ọ̀yà, ẹni tí ń gbowó ọ̀yà ó ń gbà sínú ajáde àpò. Mo gbàdúrà gbogbo oníkúlukú tó lè máa nírírí ohun tí a kọ síbí ní òní, Olúwa yóò ṣàánú fún wa lórúkọ Jésù. Amen. As many people that have experienced this thing that we write here, the Lord God will have mercy on us. Nígbà tí yóò gbowó oṣù tí ò mọ ohun tó fi ṣe. Some people receive their salary but they don't know what they use it for. Sílẹ̀ fún iṣẹ́ Ọlọ́run o. I know that they submitted it for the work of the Lord. Lórí gbèsè kan. Àìsàn kan. They are using it to pay debt. Kan sáré pé láti inú ẹbí pé kinní kan ṣẹlẹ̀ sábúrú ẹ o, ṣẹ́gbọ́n ẹ o, àti bẹ́ẹ̀ lọ, kí ló fà á? They are using it to pay debt. Gbogbo owó yẹn á dẹ̀ lọ bẹ́ẹ̀. And that is how all the salary go. Láì rí ohun gírígì tọ́ka sí pé contract tí mo ti ẹ̀gbà lọ́dún yìí o, nǹkan báyìí ni mo fi ṣe. And they cannot even say this contract that I received this year, this is what I use the money for. Ṣàtìyẹ ara wa wò. Have you searched yourself? Nǹkan tó lọ́run sọ fún àwọn ọmọ Ísíráẹ̀lì nìyẹn through Hagai that consider your ways. Ohun sí this is what God is telling the Israelites pé ẹ̀yà yàrí wò. We want to go and pray. A fẹ́ lọ gbàdúrà. Mommy, daddy, brother and sister, let's consider our ways with God. Màmá àti bàbá ṣáwa náà ti ń ya ara wo lọ́dọ̀ Ọlọ́run bí. Ṣé tó gbélé wa lọ́wọ́ yẹn gan, ojúṣe tó pè wá sí, ǹjẹ́ à ń ṣe é? The Lord, what God has called us to, are we doing it? Ǹjẹ́ òun kọ́ ló ṣe okùnfà gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí? For us not to obey him totally is not the problem. Bẹ́ẹ̀ náà ló rí fún àwọn ọmọ Ísíráẹ̀lì. So also to the children of the Israelites. Wọ́n rí pé àkókò tí tó láti kọ́ ilé Olúwa. That the time to build the house of the Lord has not come. Wọ́n ń kọ́ ilé ti ara wọn. They are building their own house. Onírúurú ìṣẹ̀lẹ̀ ẹbí bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí wọn. And evil deeds begin to happen to their lives. Let's see point 3 under that point B. Ẹ jẹ́ ká wo kókó kẹta ní abẹ́ ẹbí. They must have been suffering a lot. They must have been exposed to avoidable losses, failures and hardship for which they must have been manufactured reasons, including prophetic reasons for questionable sources. Hence the enlightenment from God, consider your ways. Wọ́n ní láti máa kérora púpọ̀, a sì lè mú wọn ní ìrírí àdánù, ìkùnà àti ìnilára èyí tó ń ṣẹlẹ̀ nípa àfọwọ́fà àwọn gan nínú èyí tí àtọ́tẹ́lẹ̀ ń wáyé láti orísun èké. Èyí ni ó fa ìṣíníyè láti ọ̀dọ̀ Ọlọ́run, ẹ kíyèsí ọ̀nà yín. Àwọn wòlíì èké kan dìde láàrin wọn. Even there was some fake prophets arose among them. Wọ́n ní àbá yìí lolú àwọn ọmọ ogun wí. And they said, "Don't say the Lord of hosts." Ní òye ọdún tó ń bọ̀. By this time next year. Láàrin ọdún méjì. Within 2 years. Ǹjẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n máa fi ìran èké, ọ̀rọ̀ èké, aláèké, tẹ́lẹ̀ èké, ǹjẹ́ wọ́n máa fi wú ọ lórí nígbà tó yẹ wípé òun jẹ́ ìyà lábẹ́lẹ̀ nípa ìgbé ayé tó ń gbé. Many people have been deceived with fake prophets and not knowing that they are suffering from for their deeds. Nípòrí ọ̀fẹ́ Ọlọ́run, nígbàkúgbà tí ohun kan bá ṣẹlẹ̀ sí, mo máa ń kọ́ wádìí ara mi ni pé ṣé èmi kọ́ ni mo ṣe okùnfà nǹkan yìí. By the grace of God, when anything happened to me, I will search myself that am I not the one that has caused this? Èèyàn kan lè wá kó sọ àtẹ̀tẹ̀lẹ̀ dáradára, mo gbà á. As somebody may come and prophesy good thing, I will accept it. O lè ríran dáadáa pé in fact ìgbà tí mo sùn lánàá mo rí yín pé Ọlọ́run gbé yín dání báyìí, ó wá ń fún yín lómi, Ọlọ́run fẹ́ràn yín gan o. You can even come to me and tell me this is the revelation you saw, that I saw you, God was carrying you and he loved you so much. Mi ò ní jiyàn pé kò rí bẹ́ẹ̀.
I will not even say that that is not so. Tun ma pa o lati lo wa ide labe Oluwa. But I have to go back and ask God. God, but to tell don't tell any it so fun mi ni so tell abi ninu iran sugbon sibe se ibo ni mo ku si fi yan mi. I will go back and say and ask God. God, search me. A gboro je ki yen wu wa lori ju. We must not be impressed because of the revelation. Gbogbo se polopo wa la koja ati ka ku idanwo igbagbo we are as it is not so. Many things we are passing through without is the challenges of faith, but it's not so. Opolopo wa gan pe ninu ogun. Some are in one battle or the other. Sọ pe ye ka ti bo. Some tarry still in their problem. Sugbon ija ti yara wa wo. But have you searched yourself? To le je wi pe I jowo pe pata fun Olorun tabi ise Olorun labo. Tabi ya ijolo to si Olorun lo mu ki ogun yen pe to be. You persisted in this problem maybe because you refused to surrender totally unto the Lord. Eyi lo sele si awon omo Israel ni akoko ti won. This is what happened to the Israelites during their own time. Praise the Lord. Hallelujah. Eje ka wo point 4. Eje ka wo koko kerin. Results of misplaced priority and procrastination. Abajade sise nkan aito ati fifi nkan fale. Little return on investment. Ikore kekere. Lack of satisfaction. Aini itelorun. Unmet expectations. Aibaye nipade. Leakages in finance. Sisowo si ajade apo. Loneliness. Didawa. Sickness. Aisan. Poverty. Aini. Spiritual or physical death. Iku ninu emi tabi titi ara. Many things are happening to many children of God. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ọlọ́run. Even ministers inclusive. Àwọn ìránṣẹ́ Ọlọ́run gan. That they were only thinking he's enemy. They did not know that God have ends in him. Tí wọ́n rò pé ọ̀tá ló ṣẹlẹ̀ láì mọ̀ wípé Ọlọ́run gan lọ́wọ́ sí ohun tó ń ṣẹlẹ̀ sí wọn. Because of their unfaithfulness unto God. Nítorí àìjólóòtọ́ wọn sí Ọlọ́run. Before we go and pray. Kí a tó lọ gbàdúrà. Let's see Jeremiah chapter 48. Ẹ̀jẹ̀ ká wo ìwé Jeremiah orí kejìdínní àádọ́ta. Jeremiah 48. Ìwé Jeremiah orí kejìdínní àádọ́ta. We want to consider verse 10. A fẹ́ wo ẹsẹ̀ kẹwàá. Cursed be he that doeth the work of the Lord deceitfully, and cursed be he that keepeth back his sword from blood. Ìfibú ni ẹni tó ń ṣe iṣẹ́ Olúwa ní ìmẹ́lẹ́. Ìfibú sì ni ẹni tí ó dá idà rẹ̀ dúró kúrò nínú ẹ̀jẹ̀. I pray we shall not be accursed. Mo gbàdúrà pé a kò ní fẹ́ni fi bú. I say we shall not be accursed. Mo ní a ò ní fẹ́ni a ò ní fẹ́ni fi bú. And anyway we are passing through cause. Tàbárẹ̀ ẹnikẹ́ni tó ń la ìfibú kọjá. That we are exposed to different challenges because of our negligence of unfaithfulness to God's work. Tí o ti ń dojúkọ ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà nítorí àìfisójú ṣẹṣẹ́ tí Olúwa fi lé wa lọ́wọ́. As we take challenge this morning and begin to obey. Bí o ṣe tẹ́wọ́ gbà tí o sì bẹ̀rẹ̀ sí ní gbọ́ràn lónìí. The Lord in his mercy will deliver us and remove the curses in Jesus name. Àánú Ọlọ́run yóò dá wa nídìí ní orúkọ Jésù. Amen. Amen. Lessons derived. Àwọn ẹ̀kọ́ tí a rí kọ́. Under those points. Ní abẹ́ àwọn kókó yìí. What is number one? Kí ni ẹ̀kọ́ àkọ́kọ́ tí a rí kọ́? What are the lessons we derive from this teaching? Àwọn ẹ̀kọ́ wo ni orí kọ́ nínú ẹ̀kọ́ yìí? Our hands up. Ọwọ́ wa lókè. My brother. In white. As a genuine Christian, you just have to take a time to speak appreciate louder. As a genuine Christian who have devoted his life for Christ, is to take a time to be preaching the gospel every day. As a devoted Christian, you take a time to be preaching the gospel every day. Wọ́n ní gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ti fara rẹ jì kí a rí pé à ń wàásù ní gbogbo ìgbà jèrè ọkàn. Thank you sir, and many more. Àti bẹ́ẹ̀. Opposition or no opposition, God's business demands urgency. Bóyá àtakò wà tàbí kò sí, iṣẹ́ Ọlọ́run fẹ́ ṣíṣe kíákíá. It has never paid to push God's work aside while attending first to our own personal business. Pípa iṣẹ́ Ọlọ́run tí a sì ń ṣe iṣẹ́ ara wa kò tí ì mú èrè kankan wá rí. The last question before we pray now. Àìbéèrè tí ó gbẹ̀yìn kí a tó lọ gbàdúrà. Why do you find it difficult to give your best to God? Èéṣe tí ó fi ṣòro fún wa láti fi nǹkan wa tí ó dára jù lọ fún Ọlọ́run? You sir, àwọn ọkùnrin ni mò ń pè jù, mi ò tí ì pé obìnrin látàárọ̀. My sister in white.
beside mommy in white. My sister in half white beside mommy in white. Sister Benedicta. Yes. The question is, it's in your pamphlet as well. Do you have a pamphlet? That's page 8. Work to do. Ese, on top. Can ese, you see it? Ese, kejelo wa, ninu, ti awa Yoruba. Why do we find it difficult to give our best to God? Ese, to bi shoro fun wa, lati fi nkan wa, ti o dara julo, wa fun Olorun. Yes. Why is it difficult for us? Or personalize it. Why is it? Or have you given your best to God? That's the question. Have you given your best to God? Answer. Have you given your best time, the quality time you have, and everything? Are you giving your best to God? No. Why? This is a challenge to you this morning. Not only to her. Thank God she's faithful. She's very faithful and God loves her. She's very humble. She will not say yes. When she knows she has not given her best. The same question is to me, to every one of us. Even no matter how joy you have for God. Is it the best? Your time you are given to God. Is it not left over? Is it not left over? Check it, Sha. Koko, to ti lo tan lo wa lo. Aloku akoko. Aloku akoko. O tan fi fun Olorun. What you are giving to God? Owo wa tan fi fun Olorun. Even the money you are giving to God. Aloku wa tan fi fun Olorun. Our time that Ebu wa tan fi fun Olorun. Our gift. Se yi to dara ju ni. Is it the best of the best? Let's rise up on our feet to pray. Eje ka dide duro lori ese wa. I know if I begin to ask us one by one, one by one, one by one, the same answer we will give. But why? Is this how we will continue till Christ comes? Is this how we will continue to postpone, procrastinate till Christ comes? Is this how we will continue to delay till death comes? Let's close our eyes and begin to talk to the Lord. Lord, I'm ready for you this morning. Close your eyes and begin to talk to the Lord. Are you a faithful servant? Are you a worker in the house of God? Even in the area of prayer, in evangelism, in intercession, in teaching, how faithful are we? Are we occupying the works of the Lord? That song says, Eniyan sise fun Jesu, I will work for God, Olugbala mi, my Savior. Emi o sise fun Jesu. I will work for my Lord Savior. Oba Ogo. The King of Glory. Ki n ba le gbade mi mo. That I may receive glory. Nile ologo. That I may receive a crown. Fun mi nise re se o. Help me to do your work. Olugbala mi. My Savior. Nje o sise fun Jesu. Are you working for Christ? Oun wa oun lo okan wa n gba ibukun okan n gba ire okan n gba ire okan n gba ire. Ki lo fe fi sile fun Oluwa? Though you are coming, you receive blessing and you go back, what are those things that you want to give unto God? Sebi awa wi to n sọrọ ni pe ko saye mi o raye ni ise mi ni mi o raye ni. You are only giving excuse that I don't have time, that I don't have this, I don't have that. Owo to ka fi sile fun ise Oluwa. The money that you want to give to the work of the Lord. Kosi na ni. You are just saying you don't have, you don't have. Nigba ti ni ko tile wa ti a le fi sile. Even when you have enough to give. Njẹ a sise fun Oluwa? Are you working for the Lord? Ni kọkọ ati ni gbangba. Secretly and openly. Njẹ Olorun n dun si mi? Is God delighting you? Njẹ Olorun n dun si ọbi arakunrin ati arabinrin? As a brother and sister, is God delighting me? Gbàdúrà tọkàntọkàn ní òwúrọ̀ yìí. Pray wholeheartedly this morning. Oluwa pe wa nígbà bó ṣe pa ọmọ Israẹli níjà. God is beckoning as he beckoned the Israelites. Nígbà àkókò gan ni yóò pọnpọ kan ló ń ṣègbè tó ń lọ sọ́run àpáàdì. Many sinners are perishing and they are going to hell fire. Báwo ló ṣe ń gbàdúrà fún àwọn kan tó ń ṣègbè sí? How do you always pray for the sinners? Báwo ló ṣe ń gbàdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run sí? How do you often pray for the ministers of God? Báwo ló ṣe ń gbà wàásù fún àwọn kan tó ń ṣègbè sí? How do you preach for the sinners? Olúwa ràn mí lọ́wọ́ láti ìsinyìí lọ. Lord, help me right
that I may work for you. The grace of being your child and the promise of God. Lord, bestow it upon me. Let us pray wholeheartedly. This teaching continue next week. Make sure you read your manual. In Jesus' name we pray. Amen. Praise the Lord. Hallelujah. Before we pray, ki a to lo gbadura. This morning's message, edaleko si eko ti owuro yi, is message and direct. O lo tara ni. We can sit down. Alejoko. Let's see one or two things. E je ka ri se ayewo nkan tabi ekeji. In our text, ninu ibi kika wa, verse 7. Ese ikeje. That's Haggai chapter 1. Iwe Haggai ori kini. It says, thus said the Lord of hosts, consider your ways. Bayi ni Oluwa awon ogun wi, e kiyesi ona yin. Our teacher said that some of us, or most of us, we do attribute our present situation or condition. Ah, oluko wa so wipe opolopo ninu wa awon ipenija wa tabi ohun ti a ndojuko a ma so wipe to the situation, to the prevailing situation in the country. A ma fi we ohun ti o nlo ni orilede. But one thing I used to ask myself is this. Ibere si mo ma bi ara mi na ni eleyi. But this same situation, people are buying lands, people are building houses, people are buying new cars, people are having they are giving birth to children. People are going into marriages. So why should my own be an exceptional? Ibere ti mo bi ara mi na ni pe pelu bi orilede se ri awon eyan kole awon eyan ra moto awon ton se gbeyawo se gbeyawo awon ton bi mo bi mo kilo wa de ti oto ni tohun oto should be an exceptional case. Kilo de ti temi a wa ri bayi. This is a thing we need to consider this morning. Ohun ti a nilo lati se agbeyewo re ni owuro yi eleyi. And that is what is telling us, that consider your ways. Ohun ti Olorun so na ni pe kiyesi ona re. Are you obedient to the word and commandment of the word of God? So je en to gboran si ase Olorun ati oro re bi. Do you pay your tithe and offering? Injo man so ida mewa ati ore re. That's Jeremiah 48. He said, are you faithful in the work committed into your hands in the house of God? Iwe Jeremiah ti aka o pe nje ojo lo to si ise Olorun ta fi le olowo ninu ri Olorun bi. Consider your ways. E kiyesi ona re. We are in the month of revival. Awa ninu osu isoji. Are you doing things that will make that fire of revival burn in your life, in your family? Nje o nse ohun ti ina isoji yo fi ma jo ninu aye ati ninu idile re. Burn in the church. Ati ninu ijo Olorun. Consider your ways. Kiyesi ona re. All the areas of your life. Kiyesi gbogbo ona aye re. Consider them. Kiyesi won. Are they okay? Se o dara bi? Or they are wobbling? Tabi won wo. So this morning, ni owuro yi, we will rise up now. How did you do bayi? Now consider your ways. Kiyesi ona re. What are you doing that is not in line with the word of God? Ki lo nse ti ko ni ti o wa ni ibamu pelu oro Olorun? That you think can hinder revival in your life, in your spiritual life, physical life, material lives and financial lives. Ti o mo wi pe o le se okunfa idiwo ninu igbe aye ti ara re, ti igbe aye mi re ati ti ijo Olorun. Our anniversary is coming. Ajodun wa simole. Are you preparing for the anniversary? Njo n pe sara re sile fun ajodun bi. Revival anniversary. Ajodun isoji. Maybe you are asking, in what ways will I prepare? A o le ma bere pe ni ona wo gan ni ma fi gbaradi. Are you preparing in prayers? Njo n gbaradi ninu adura. In giving? Ninu fifi sile. In doing things that will make the anniversary a huge success? Ninu sise ohun ti o mu ki ajodun yi ko yori si rere. Are you building up the church of the Lord or you are pulling down? Njo o nko ile Oluwa tabi o wo pale nibi? Are you a caterpillar in the church or you are? Se en to wo nkan pale ni oni abi en to gbe nkan ro. So let's rise up now. E je ki adije duro bayi. Consider your ways.
Consider your ways. Kí èsì ọ̀nà rẹ. Consider your ways. Kí èsì ọ̀nà rẹ. And call upon the Lord now. Kí o sì ké pe Ọlọ́run báyìí. This month of revival. Nínú oṣù sọjí yìí. Will it be in vain in my life? Ṣé ó gbọ́dọ̀ lásán nínú ayé mi bí? Will it be in vain in my family? Ṣé ó gbọ́dọ̀ lọ lásán nínú ẹbí mi bí? Through me, will it be in vain in the church of the living God? Èmi fúnra ra mi, ṣé ó gbọ́dọ̀ lọ lásán nínú ayé mi bí? Pray, tell the Lord now. Gbàdúrà kí o bá Olúwa sọ̀rọ̀ báyìí. Consider your ways. Kí èsì ọ̀nà rẹ. Tell him you are ready. Sọ fún kó o ti ṣetán. Pray. Gbàdúrà. It's like we are murmuring. Ó dàbí ìgbà sí à ń kùn. The scripture says, open wide your mouth and I will fill it. Ọ̀rọ̀ Ọlọ́run wí pé lẹ́nu rẹ gbòòrò èmi yóò sì kún. So pray this morning. Gbàdúrà ní òwúrọ̀ yìí. Oh Lord, help me. Olúwa ràn mí lọ́wọ́. Help me. Ràn mí lọ́wọ́. Give me the grace. Fún mi lórí ọ̀fẹ́. Give me the enablement. Fún mi ní orí ọ̀fẹ́. To consider my way. Láti kíyèsí ọ̀nà mi. I don't want this month of revival to be in vain in my life. Mi ò fẹ́ kí oṣù sọjí yìí kọ́nu lásán nínú ayé mi. In my family. Mi ò fẹ́ kọ́nu lásán nínú ìdílé mi. In my business. Nínú okòwò mi. Pray to the Lord this morning. Gbàdúrà sí Ọlọ́run ní òwúrọ̀ yìí. Consider your way. Kíyèsí ọ̀nà rẹ. Our revival anniversary is coming up. Àjọ̀dún ìsọjí wa ń bọ̀ lọ́nà. Are you preparing? Ṣé o ti pèsè ara rẹ sílẹ̀ bí? What do you want God to do for you during this anniversary? Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ ní àkókò àjọ̀dún yìí? What about the publicity? Are you publicizing the anniversary? Ǹjẹ́ ò ń ṣe ìpolongo àjọ̀dún náà? Are you giving towards it? Ǹjẹ́ ìwọ náà ń fi sílẹ̀? Are you praying towards it? Ṣé o ń gbàdúrà fún àjọ̀dún yìí? Pray this morning. Gbàdúrà ní òwúrọ̀ yìí. Consider your ways. Kíyèsí ọ̀nà rẹ. Whether you are in the way of the Lord. Bóyá wà ní ọ̀nà Ọlọ́run. Whether you are in the right position for God to bless you. Bóyá wà ní ipò tó tọ́ tí Ọlọ́run lè gbà fi bùkún fún ọ. Consider your way. Kíyèsí ọ̀nà rẹ. Pray this morning. Gbàdúrà ní òwúrọ̀ yìí. In whatever area, whichever area you have been denying yourself of God's blessings, consider your ways. Ní gbogbo ọ̀nà tí o ti ń já Ọlọ́run kulẹ̀ tí ìbùkún Ọlọ́run kò ti lè fi wá sínú ayé rẹ, kíyèsí ọ̀nà rẹ. In Jesus' name we pray. In Jesus' name we pray. Our Heavenly Father, we thank you very much this morning. We are grateful unto you for the way and manner you have ministered your word to us. You have spoken to us this morning. You have opened our eyes of understanding this morning to see what we need to see, so that this revival can have positive impact, effect in our lives and in our families. Father, we appreciate you. Accept our praises in Jesus' name. Amen. Heavenly Father, you have told us this morning. We should consider our ways. Ways? What are we doing that we not that have that fire of revival to kindle in our lives, in our families, in our bodies? Our Father, I pray this morning, as we be considering our ways, lead us, guide us, so that whichever area we need to change, give us the grace to change in Jesus' name. Father, we pray that this month of revival will not be in vain in our lives, in our families, in Jesus' name. Will not be in vain in this church, in Jesus' name. Father, we thank you this morning because we know you have answered us. In Jesus' name, we pray. We remain standing as we sing.